production. TNT blood, Olukas to the blood. We don't fold, we don't run. Yeah. From the gutter to the throne, yeah, we came as one. Yeah. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us. Till the last breath, not TNT blood. Yeah. Night ride, headlights, slow city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but in my mind full of fire. Olukas film production. TNT blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street sing. If tomorrow no come, make them know us. To the last breath, not TNT blood. Night ride, headlights, slow city breathing. Every corner gets secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting loud. All my life no fair, but we still there stand. Handshake strong, loyalty our plan. If I eat you chop, if I sleep you guard. Same scar, same road, same battle hard. Sirens in the distance, heart still calm. We learn fast from the streets, not the law. If the world turn back on my blood, I go stand tall, never switch on my blood. TNT blood, we don't fall, we don't run. Someone got that to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. Olukas film production. Olukas to the blood, we don't fold, we don't run. Yeah. From the gutter to the throne, yeah, we came as one. Ayọ̀mídé, kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀? Mo lọ sọ́dọ̀ dájú ẹ̀. Tó lálàárí lójú àlá. Ó mú sí dájú ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ mi nílé mú ẹ lọ lẹ́yìn o torí mi kàn fún rárá tó bá di ọ̀tún là máa mú ẹ lọ sọ́dọ̀ dájú ẹ̀.
Ní ìgbọ́n kan tó sọ dáadáa, kí ló sọ ń sìn? Ó ti jìnnà jù. Irọ́, ò bá ní pé kí n máa mú ẹ lọ́sìn. Ọmọ wo máa lọ ṣeré dàrú tó bá ti di àárọ̀ ọ̀túnla tó bá ti ṣe tán máa mú ẹ lọ fún ara mi. Tẹ̀lé bàbá má ti ràn yẹn ó mọ̀ jírí lọ náà jù ọ́ náà. Báwo ló ṣe mú òwe sùn rẹ̀? Mo fẹ́ lọ gbá bọ́ọ̀lù. Mi ò ní kẹ́ máa lọ, ó dàbọ̀. Tó bá ti wọ̀n ẹ́ kó di 8 síbẹ̀ kí n tún wá pè ẹ́ bẹ́ẹ̀ yẹn wàá mọ Jésù lọ́gàá. ọ̀rẹ́ sí òsì àìrèwú lọ́sàn-án mo máa rí ẹ. kò sí ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ló jẹ́ kí n wá bá ẹ o. ṣé mo ti sọ fún ẹ pé tó bá ti di next week ká lọ. mo sọ bẹ́ẹ̀ ló tọ́ bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó mi tí pè ní nǹkan tó jẹ́ kí n sáré wá rí ẹ̀ nìyẹn. kódà èlò gan ló ti wá rí èlò ló wà lọ́wọ́ ẹ̀ báyìí èlò ló ti rí gan lọ́wọ́ báyìí. tàbí tí n bá sì ṣalé tí mo ṣàtà tí mo gbálé gbàtà jọ ṣá ó yẹ kí n sì lè rí bí 1.9 sí 2 million ṣá. 1.9 sí 2 million nígbà tá à ń sọ̀rọ̀ project kan tó jẹ́ 15 million fún ẹnì ká pín sí méjì tó bá wá rí 2 million 5.5 ló sì kú báyìí náà. ó tó jẹ́ sáré wá sóde náà ní ọ̀rẹ́ bóyá lè rí solution sí. ó lọ fà o ọ̀dà ó wàá mọ tó ṣẹlẹ̀ tí n bá fẹ́ fi 5.5 kún wàá fi sanwó tó pọ̀ o ó máa lé o. ọ̀rẹ́ láti ọdún tá a ti jọ ń bọ̀ iná yóò yẹ kó dẹ̀ mọ̀ pé bí nǹkan ṣe rí ni ọlọ́pàá owó tí mò ń retí lọ́tún ló sì tí ò ti wọlé táwọn owó yẹn bá wọlé irú 5.5 mo lè fi fún ẹ 6 million. wẹ́ kò sí wàhálà ọmọ tó ṣẹlẹ̀ ó máa jẹ́ bí next week la máa lè lọ torí náà máa ṣe màá ṣe ìràlẹ́ ara ní torí náà ní nǹkan tá mò ń fi owó ṣe so next week Monday ká lọ síbẹ̀. kò sí ọ̀rọ̀ oṣègùn ọ̀rẹ́ so tó bá ti di Monday ká lọ ṣe báyìí ó ṣe. ọ̀dà jẹ́ ń pe manager wọn. Túndé mú fọ̀ mi wá. ó ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ ni. èmi ti ń bà mí o. ọ̀rẹ́ ò sọ bó wà lọ́dọ̀ ẹ̀ báwo ló dé. ẹ̀ẹ́dẹ̀ náà ní ìjẹta náà ni ló wà lórí dé. báwo wà ní ìyẹn nǹkan èyí ṣe pé eré pa lójú orí wá ṣe ń bìbà. eré pa bò lọ́nà ló máa ṣe rí ẹ̀. owó ọ̀rẹ́ ṣègùn ni tó bá yẹ jẹ́ ní Monday ṣáà ní ká fi ṣe àárọ̀ Monday má sọ pé o lápọ̀ìntìmẹ́ǹtì o. níwọ ọ̀dàlẹ̀ níwọ bí ẹnu ẹ̀sán ọ̀dàlẹ̀ ni ẹ́ èmi gbé ara mi wá bá ẹ nínú ilé pé mi ò kò lè ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ nígbà kó o gbà mí kó wá ṣèlérí fún mi kó ló máa yá mi lówó àbí nǹkan tó sọ fún nìyẹn ṣùgbọ́n bí mi sórí àga tí ò lẹ́sẹ̀ wá yẹ o wá kẹ́ bravo. ó fi hàn mí pé olówó jù mí lọ ó mọ èèyàn jù mí lọ àná èmi náà wá jẹ́ kó yé ẹni ó ní nǹkan kan tẹ́mi náà fi jù ẹ lọ lẹ́kẹ̀rẹ̀ rẹ̀ ẹni tó jù ni lọ láì jù ni nù ó ní gíláàsì will you just shut up. bí gbogbo ẹni sàn mi fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀ bí ẹni sàn ọ̀dàlẹ̀ ní ìwọ ọ̀dàlẹ̀ jẹ́ máa bálẹ̀ lọ ni bẹ́ẹ̀ni sàn mi fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀ tó bá dé ọ̀hún. TNT blood, Olukas to the blood, we don't fold, we don't run. Yeah. From the gutter to the throne, yeah, we came as one. Yeah. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us. Ọgọ́kọ̀ mi kí ló ṣẹlẹ̀ yín àti tàlejò ń jà ẹ́ mú ní kí wọ́n jókòó jókòó mo ní pé kí n tẹ̀ sáàbù yín nìkan tẹ̀ jókòó kí n tẹ̀ ṣe ní tìfún yín kí ló ṣẹlẹ̀ yín àti tàlejò ń jà. Túndé ńkọ́. Túndé láti gbà wo láti gbà tó ti gbọdúdé báyìí Túndé ti lọ́dọ̀ bàbá ẹ̀ mọ̀ pé dádì spẹ̀tì mi ó ti lọ wà ló ti lọ ṣọdúndé lọ́dọ̀ bàbá ẹ̀. Túndé ńkọ́. kò sí Túndé ní ó ti lọ ṣọlúdé ẹ wá jókòó. Dáàdì yín bọ́lú sí dáàdì yín dà.
Okay, ìrírí tó rí mi sìn mo jọ onítíátà lójú àbí stand up comedian mo wá ṣe fún ẹ. Màá bí ẹ ní ẹ̀kan sí Túndé ńkọ́. Bí ti lọ ṣolúdé lọ́dọ̀ bàbá ẹ̀ kò sí Túndé lèmi nìkan ni èmi àtẹ́tí mi lájọ wà ń lè. Àwọn òbí àmọ̀ wá bẹ ṣeré jókòó síbi tó wà yẹn jókòó síbẹ̀ yẹn jókòó. Pìtìpìtì ayé bá mi lè. Mo bí ẹ ní Túndé ńkọ́. Mo ní time tó pọ̀ láti bẹ̀rẹ̀ waste ṣe bó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Bí ẹyin ojú. Iṣẹ́ àwọn tí ìlérí tó ṣe fún ní ọjọ́ ìgbéyàwó yìí o ní pé for better for worse. Kò wá nídàá púpọ̀ wà níbì kan kí wọ́n lọ́wọ́ àbí tó yàtọ̀. Síbi lọ́wọ́. Màá rán ẹ lọ bí tó wà láìpẹ́. Island lọ sọ pé àwọn wà. Island náà ni Island òkè ibi tí o fẹ́ rán ẹ lọ bá bàbá Túndé níbi tí ó wà torí kò ní dáa kó máa gbádùn níbi kí wọ́n wà níbi ọ̀tọ̀. Jókòó padà. Jókòó ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n àmọ́ wá bẹ ṣe rí bí tó o bá dán tó o bá kí ọ̀rẹ́ mi dáadáa. Mami. Olukas film production. Mami. TNT blood. Olukas to the blood. We don't fold, we don't run. Mami. From the gutter to the throne, yeah, we came as one. Ìdí nìyẹn tí mi fi nẹ́jẹ̀ lójú o. Mi nẹ́jẹ̀ lójú gan-an. Ìdí nìyẹn tí mo fi dìtámì pé ọjọ́ tí máa fojú ojú pẹ̀lú ẹni tó pa àwọn òbí mi tí mo dẹ̀ mú balẹ̀ tó fẹ́ràn iṣẹ́ tí mo ṣe. Kò wá tán síbẹ̀ o. Mi ìyẹn máa gbọ́ pé ìyàn jẹ. Tí n bá gbọ́ pé ìyàn jẹ lásán. Tẹ́ni bá ràárọ̀ tó rọ̀sán lálẹ́. Àmọ́ kí n tó lọ fà. Wọ́n tí mo dìde mi fi ń ṣe nǹkan tí mo ṣe wá kí ló sún ẹ débẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ọmọ ìyá mi ó fi ẹ́ lẹ̀. Iṣẹ́ tèmi ń ṣe èmi fẹ́ lè kà skul ni èlé wo ọmọ ìyá mi èmi rí eléyìí normal ni. Ìgbà tí mo wà pẹ̀lú dad mi gan wọ́n máa ń sọ fún mi pé ìléwọ́ yìí ó jẹ́ gáìdì fọmọ ọkùnrin. Láti náà wò ó pé ó lè protect ọmọbìnrin náà. Láàṣọ àìtẹ́mi náà fi ṣe kí mo fi ìléwọ́ ìṣe kí ni àtẹ́ńtà tí ìrọ̀kọ́ bá fẹ́ dé. A lè fi cover ọ̀. As usual ó máa a lè wúlò fún mi. Èmi fi ń kà school mi wò ó pé bóyá pé kí ni ẹ̀kọ́ lọ́fà rẹ̀. Sometimes ó sì lè máa ṣe kí ni ó lè máa mówó wọlé kó máa fi lè kí ni kó máa look good kó tó fi máa ṣe kí ni kó máa fi wọ́n sọ jayé ń gbòòrò ṣe fàájì ṣe bó ṣe òun. Tó jẹ́ kí mi máa lò nìyẹn o kó ṣe kó lọ fà ọmọ ìyá mi kó ń bẹ ọ̀rọ̀ ọjọ́ mi ọgbọ́n ó lọ fà lọ. Àti pé má bímọ ọmọ ìyá mi. Lágbà tó ti ń ṣe finalist tó ti wọ ẹ̀mí yìí ó ti gbà pàdé ó máa dúpọ̀ tó ń gbé ọmọ ibi tó ń gbé. Torí ẹgbẹ́ náà ti sọ síwájú pé lórí ọ̀rọ̀ tí a máa sọ lọ́jọ́ mi ìbánikọ́jẹ́ ká fi ilé náà láti sọ ìjọ mi wọ̀n nǹkan tí ò bá ń wù mí ni pé ìfẹ́ advice lórí iṣẹ́ tó ń ṣe. Ọmọ ìyá mi wo bọ́lẹ̀ ń bẹ̀ mo sọ fẹ́ síwájú àpọ̀rọ̀ ọjọ́ mi wo bọ́lẹ̀ ń bẹ̀ jọ advice ìyẹn ti lọ fà. Kúrò lórí ẹ̀ wo mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ló ṣe gan o I really appreciate you tó tiẹ̀ gbé mi kò lẹ́nu kìlìbó lásán wo ọmọ ìyá mi kò bá ti bàjẹ́ bẹ́ẹ̀ ni. Thank you, ṣé mo dúpẹ́. Ṣé ọmọ náà? Gbáriwo ìgbé jẹ́ kí sáré bẹ́ẹ̀ wá ọ̀nà sí ẹ̀sẹ̀ kúrú tó máa ṣe jà rẹ̀. wọ ètò confrontation. Okay. Ó ṣe. Ẹbí ìléwọ́ ẹ̀sìn ó ṣèfù bí wàá ìfà. Ṣé ọmọ náà? Olukas film production. TNT blood. Gbogbo wọn lọ pọ̀ lọ ní ẹ̀wọ̀n surprise.
I'm surprised. Oh, it's my life, my everything. Please, you guys, think about me surprise you. Ready now, easy. Alright. Ẹ̀gbọ́n, everybody. Kanko. Alright, jàre. A mọ̀ pé mi ò kí ń fi bẹ́ẹ̀ ju oúnjẹ, so ó yẹ kó tẹ̀ wá lé gan lẹ́nu. Ó máa wá lé. Ẹ mọ̀, wọ́n mú abẹ́ẹ̀dì yẹn. In fact, màálù mẹ́rin lọ fẹ́ kọ́. Màálù mẹ́rin. Láìsí rẹ̀, mo sọ fún yín. Aláàjì fẹ́ gbé wa bí àbáyé kiri nìyẹn. Ẹ wo, ó ti lọ fàáfàá. Lákì máa pẹ̀ bólà máa wà kó máa gbọ́ sí kíní. Wọ́n tún wọ̀ fún mi. Àwọn kíní làwọn bá wọn ṣètò àwọn olórí yẹn. Ìgbà tí aláàjì pàṣẹ sọ pé òun bẹ́ẹ̀. Ẹ má ṣe ẹja wọ́n ti pè wọ́n. Ìṣojú mi gan ló pè lánàá. Are you for real? Wàhálà ó sì pè wọ́n pé sátọ̀dé yẹn báyìí. Àwọn ló ní. Mo ti bá wọn máàkì. Ṣọfọ́ náà. Inú ọba ń gbọ́. Ẹ má wọrí. Ó tún náà kí ni kó tún bọ̀? Kí ló ń porúkọ gáà yìí? Saheed Òṣùpá. Ó kọ́ máa tún wá. Everybody go hear her. Ebola Ṣẹ́rí sísọ Saheed Òṣùpá gan bọ̀ lásán. Ó máa mẹ́ náà tí mo kó máa mẹ́. Ọlọ́run. That means pé Aláàjì máa wà láti nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ẹ sọ? Ẹ má wọ ẹ má bá ń bẹ̀. Wow. Yes, of course. Okay na, but ire. Etí ẹ̀yẹ ẹ̀jẹ̀. Ire. Etí àjẹrà ayálé ta. Ire na. Ẹ̀yà na. Afa baby girl. Ẹ kí ẹ̀gbọ́n ẹ kí ẹ jì mí. Ire. Nígà. Ire. Nígà. Ọlọ́run sẹ́. Ẹ̀yà na. Kí ni mo ní? Bẹ́ẹ̀ni pàṣẹ òye mi. Bẹ́ẹ̀ni pàṣẹ dáadé mi nẹ̀. Òun ni mo ṣe fún mo sọ fún yín pé mo fẹ́ kẹ́ wá kí n fẹ́ surprise birthday. Ṣé òun gbé ni mo surprise? We no understand. Saturday ni birthday dáàdì mi. Ṣé eléyìí àbí next? Eléyìí of course. Eléyìí? Yes. Ẹ mọ̀ pé olówó ló ṣe nǹkan. Tí wọ́n máa ná wọn máa nára. Àwọn àtẹ̀dẹ̀ ó jẹ́ ìṣẹ́ àgbàdo lọ. Ọ̀rẹ́ mi. Ó kàn máa dùn mí pé gbogbo bálábùlù tẹ́ kó ṣe má wàá wá bá dé dáàdì mi láìpẹ́ ọ̀rọ̀. Ayé ìgbà àgbòlórí. Àwọn òṣìṣẹ́ ìlú fẹ́ dà. Tí ẹ bá tún ìyàwó ẹgbàá lọ́wọ́. Ṣùgbọ́n ìtaraṣọ yìí ni. 2,750 naira. Ẹ wà ó. Ẹ tẹ̀ lójú ti 2,000 kílẹ̀ pé. 750 naira. Tí mo jẹ́ ń fi dọ́là ra tèmi tí wọ́n dẹ̀ bá mi kọ́ dẹ̀ wá láti fi bá olórí. Tèmi kárùsọ mọ́ kárùdì máa ṣọ. Kí ti máa ti lọ lófò ni? Ọ̀rẹ́ mi. Tó bá tẹ̀ lọ lófò. Níkì ọ̀rẹ́ mi ò tiẹ̀ ò rántí ni pé àbúrò dádì tiwa gan ló ra kíní sí òkú. Ọ̀rẹ́ mi sọ́dọ̀ ìwé ìbẹ̀bẹ̀ ọkọ̀ orúkọ wọn báyìí sí wa. Sọ́wọ́ yọ lára yín méjèèjì. No, ṣó yọ lára yín. Ó máa ṣù. Fẹ́sì tó náà ní ká máa lé. Kí ni ìwọ jẹ́ aṣọ náà? Àtẹ̀jọ́ náà lábẹ́ kù sí mi ká máa lọ. Kí wá ní? Bíbí. Mo ti pẹ́ o. Kí ni kò pa ẹ́ kẹ́? Ó ń pa fò. Kí wá ló dé? Kí ló ṣe dé? Ó ṣe fà mí kí ló ṣe dé? Nígbà wà dáhùn sọ fún àwọn ìjẹ. Àṣọ? Ó lè ti sàkè. Ẹ̀ẹ̀kan mí nà mo lè lọ síbẹ̀ mo lè ṣe bó ṣe wù mí. Ó ń pa fò. Ó kọjá tí wọ́n jà sí alákàdá rẹ̀. Alákàdá kọ̀. Alákàgò ni. Kí ló ṣe dé? Fídé mi lẹ̀ wo bí tí mo ṣe ní ìbú láìpẹ́ mi yìí, ó pè mí. Má wọrí, 17, mo fẹ́ lọ gbé wọlé. So ó ń blé, ó ń jó làlàlà. Èmi ò pè mí kọ́ mo kó báyìí kó má rí débi láìpẹ́ ṣe. Wọ́n fi mí lẹ̀ jẹ́ kí n máa. Èké. Hello bàbá. Ọmọ tó dáa. Ọmọ mi tó ṣíọ̀. Ànádọ́ ọmọ báyìí kì í ṣe ọmọ. Èké. Èké àfà. Ṣé rí iṣẹ́ tí wọ́n mi ó dàbí iṣẹ́ ọba ni o àti iṣẹ́ ọba kò ṣe máa jí. Tẹ̀dẹ̀ tún rí yẹn náà kò ṣe kán lù ẹni à. Èké kí ni ìtumọ̀? Nígbà tẹ́ni kí lọ pa ẹ̀ ẹ jẹ́ tèmi gangan ni. Èké kọ́ tèmi. Gbàgbé ẹ̀jẹ̀ ni mo fi ṣe fún ẹ. So with due respect bá mi èmi ti àbọ̀ tí o kò dẹ̀ sí refund bá mi. Due respect sir ṣe é bàbá. Èké
Eke! Eke! Ọmọdé ìpapọ̀ ọmọ mi ló ti já. Ṣé kí o mọ̀ mí ni? Èmi ọmọ tó ń kíkà oògùn. Ọ̀yẹ̀ bẹ́ẹ̀ ló ti mọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n ti báyìí ní sẹ́nu àti òro? Èmi ọ̀gálá bàbá òdóńgbò bàbá ọ̀gálá. Ṣé bébí lọ mẹ́sì kìtì bòmí? Ìgbẹ́yẹ báyìí ní sìkìtì bẹ́yìn. Eke! I will show you. Eke ò mọ̀ mí ṣá. Téèké bá mọ̀ mí ni kò ní fi mí ṣeré. Ẹ̀yin agbájé lọ́lá, olówó òkèrè. Àwọn tó mọ̀ mí. Nígbà ìwé ni èmi ò yé ìfúnra rẹ̀. Má jẹ́ kó o mọ̀ pé ìgbẹ́yẹ tèmi yóò sìkìtì bọ́ ẹni. TNT blood, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, streets show no love. If Ebola, ìjẹkújẹ, ẹ̀ńsẹ́mi. Which is still yẹ kó rí bẹ́ẹ̀? Kéèké fẹ́ máa bá mi complete ni. Àbò fẹ́ máa gbómi lẹ́nu. Ẹ̀yin méjèèjì sì wà ń bẹ̀. Mo fún yín ní 24 hours. Ebola, ìjẹkújẹ, kí ni mo sọ fún yín? Ẹ bá mi kí ẹ̀kẹ́ dá. Kéde to do that. I will kill the two of you. Olukas production. TNT blood, we don't fold, we don't run. From the gutter to the throne. Hey, let me come on, yo. Ṣé ọ̀gbẹ́ni ìrìnà yẹn náà ló ṣe kú pa ẹ báyìí? Mi ò lè wá máa rí bọ́lá wọlé tí máa fọ́. Ó yà tẹ́ bá ti yìí. Ẹ tó wẹ̀ gàrí. Ta ló ṣe fún ẹ? Ó yẹ ni. Ó yà. Kọ́lọ́kọ̀, ẹ tó wẹ̀ kí n yẹ. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Ọlọ́pàá ni. Lè ní ká máa rí o. Ṣùgbọ́n láyẹ̀ ta. TNT blood. Àgbẹ̀wòrán ti jẹ́ ẹ̀ Olukas báyìí. film production. Èrè ò tẹ̀lé ọ̀kan. Tó lè jẹ́lẹ̀. Olukas film production. TNT blood, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood. TNT, yeah. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us to the last breath. Olúwa ò ṣe o. Mo ti ń béèrè fún láti ọdún tó ti pé ìyẹn wọn bíbí màá ti dá mi lóhùn. Olúwa ò ṣe o. Olúwa ṣeun o. Mo gbé ọ̀gá o bàbá Olúwa ẹ ṣe. Bí owó ẹwẹ́ fún mi. Yá mi dákun. Bí owó ẹwẹ́ fún mi. Dákun owó alájẹmásùn ni. Jọ yá mi dákun. TNT blood, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. Yes, confirm. If I fall tonight, remember TNT blood. Hey, TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us to the last breath. Now TNT blood. Night right, headlights low, city breathing. Every corner gets secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name game. Ẹgbà mi o.
Ilé dẹ̀ ní owó alájẹsẹ́kù ló kó dọ́là jáde báyìí. Dọ́là lọ́gbẹ́ ni máa jẹ. Aláìmọ́là ló máa jẹ. Owó ìpọ̀ gan-an. Wá lọ tún pa lọ. Kókó gbogbo ẹ̀ lọ náà. Dọ́là lè dènà. Bẹ́ẹ̀ ni jàre. Bó ló ti rí dọ́là? Owó gbójú lọ. Ṣé kò ṣe bá pé iṣẹ́ tí mo fọkàn sí ló tó ń. Mo sọ fún ẹ pé kò gbójú kúrò. Jọ̀ọ́ ó kàn lè máa bọ́ mi kó máa fún mi lóúnjẹ. Tó lè ṣe tó dáa ṣápò. Tó lè ra aṣọ fún mi ó lè sanwó ìta tí mo ń lò. Wo ọmọ ya gbójú kúrò ń bẹ̀. Gbójú kúrò ń bẹ̀. Alfa kí ló ń bọ̀ fún mi láti ta? Sọ̀rọ̀ jọ kí ló mú bọ̀ fún mi? Wo ọmọ ya gbójú mi lẹ̀ on one condition. Iṣẹ́ kò sọ wípé o fẹ́ ṣe bá ti lè mójú kúrò ń bẹ̀. Ẹni tó ń ṣe èsì wá náà máa fi sílẹ̀. Èsì wa lẹ̀ náà máa fi ṣe ìṣe. Ṣé ibi tó fẹ́ gbà wọlé nìyẹn? Bẹ́ẹ̀ ni ọ̀la. Ok, kò sí wọlá. Ṣáájú fẹ́ gbà wọlé nìyẹn. Àwọn lórí pé nǹkan tí mo mú bọ̀ mi ò mú kankan bọ̀. Orúkọ ya sọ fẹ́ pé wà very careful. Ọmọ ìyá mi mo ti ń ṣe ilé ìkótó ni pé mo pàdé ẹ̀ náà wọ́n kọ́ ló fẹ́ sọ fún mi pé kìíní wo kí ló ṣẹlẹ̀ dáa òun mú nǹkan bọ̀ wá fún mi. Kò sí wàhálà mi ò mú ọkàn bọ̀. Kàdé nígbà rẹ̀ kò ṣe ní orí ìsinmi bí wọ́n kíkẹ́ bá mi ṣe ń lórí ìjẹ́ parí. Ọmọ ìyá mi kò mọjú ndómì lọ wo ndómì kan ni mo máa ṣe fẹ́ jẹ́ kí wọ́n kíkì kẹ́ bẹ́ẹ̀ tẹ̀ bá kó jẹ̀bà kíkọ ẹ̀ yọ wọ́n tó wá lè dúpọ̀ yìí pé white material sí i lẹ́yìn wọ́n kíkì kẹ́ bẹ́ẹ̀ sóúnjẹ. Ọmọ ìyá mi lẹ́kẹ̀ páàkì kéde kí ló ṣe kókó jà mí. Your trust today. Níwọ̀n tó ti ń sọ fún mi yí pé kí n lọ fi iṣẹ́ ìsílẹ̀. Owó tẹ̀ mọ̀ pé nígbà tí bẹ́ẹ̀ lọ́wọ́ sí tẹ́lẹ̀ Mi ò trust ẹ. Ilé ìyàwó yẹ. Má pẹ̀ tó bá gbà gàgàgàgà. Ṣe If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street sing. If tomorrow no come, make them know us. To the last breath, now TNT blood. Night ride, headlights, slow city breathing. Every corner gets secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting loud. All my life no fair. Gbàgbà bí yọyọ. Ẹni mo jẹ kó jẹ. Wà á bá ibi nìyẹn ọlọ́run. Wàhálà. Aláwàlá ẹ̀. Àwọn náà gbádùn yín ọlọ́run. Inú mi dẹ̀ dùn. Mo mọ̀ pé kọ́ kì í kọ́ bálá. Ìkọ́ kan ò ní kọ́ yín. À ń ṣe bàbá. Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ oyún ẹnu. Aláwàlá. Ẹ̀bólà ìjẹkújẹ. Ẹ mọ̀ lọ́rẹ́ ẹ mọ̀ bọ̀rẹ́. Ìtẹ̀ wá lọ tẹ́ dé yìí is call for celebration. Bàbá ẹ máa ṣẹ́gun sí o. Ẹ máa ṣẹ́gun sí bàbá ṣúọ̀ 100. Tó bá ti yẹ kí ni ẹ̀wà ti gbọ́ gbangba mo ṣọ́ bàbá tó wà lè bọ̀lá. Bàbá o. Ẹ mọ̀ pé mi ò fi ní ṣe rárá. Trust you. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá lọ báyẹn. Tẹ lọ rí, tẹ bọ̀ rí. Àpótí yín náà tó máa lẹ̀. But now, this time around, owó ti dé. Double ni. Double. Now, very early tomorrow, ẹ máa bá mi lọ sí Abuja. Yes! Ọlọ́run ṣe Abuja. Now owó ti dé ni mo ṣe sọ. Ẹ máa gbádùn mi lọ́tẹ̀ yìí. This time around, inú yín máa dùn, ayọ̀ yín máa kún. Ọ̀yá mi 100. Now, tẹ bá dàbújá tán. Tó rọjà, tẹ gbowó lọ́wọ́ ẹ̀, àtọ́jà mi, àtọwọ́ mi èkó yá. Ó túmọ̀ sí pé àti ọjà àtowó gbọ́dọ̀ kàn yín lára bàbá. Ebola. Aláwàlá.
gbádùn. 100. Ó máa understand me. Mo wà pẹ̀lú yín bàbá. Ọ̀rọ̀ mi máa ń yé ẹ. Gan. Bẹ́ẹ̀ sì lọ̀rọ̀ ẹ máa ń yé mi. 100. So bá mi nǹkan tẹ́ ń sọ sí ni pé èèyàn kan lè dúró ní méjì nìyẹn o. Bàbá ó di kí ni láti sí ilẹ̀ fún ẹ. Ọlọ́run. Sáré bàbá. Sáré bàbá. Sáré bàbá. Túndé, níbo ló lọ tó ń páàkì gbogbo ẹ̀ báyìí? Babe, Majade, don't step out of this house and believe whatever I say. And believe whatever I say. Torí ó léwu. Mo ń bọ̀, mi ò ní pẹ́. Báwo la? Nígbà kan gbogbo nǹkan báyìí kí n má jáde. Wẹ́ mi kúrò ibi tí mo fẹ́ lọ kánà. TNT block. Olukas film production. Olukas film production. TNT block. We don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT block. TNT blood, TNT, yeah. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Nah. TNT blood, night ride, headlights low, city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting louder. I'm on like TNT blood, we don't fall, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood. TNT, yeah. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Nah. Kí ló ṣe? This man escaped one more time. Which man? The man I told you. Oh yeah. Wọ́n náà fuck up Túndé. Mo sọ pé tó bá ti fẹ́ lọ kó pè mí. Kò yẹ kó dá lọ sírú bẹ́ẹ̀ náà. Tábàjọ ló possible ká ṣe kí ni ká mú náà. Ó bà ní kò tí bàjẹ́. Ó sọjọ́ kó ẹ̀sìwájú ni. Wọ́n má worry. Mo mọ̀ pé next time tí wọ́n máa lọ fún kò lè escape láíláí. No wàhálà, mo wà pẹ̀lú 100. Ọmọ ó dùn mí o. Ìgbà tí máa dé bẹ́ẹ̀ ló ti wá dùn mí ìgbà tí máa dé bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni plate number tí mo lọ bá. Fọkọ. Kò yẹ kó dá lọ síbẹ̀ yẹn. Bọ̀ kò sí wàhálà. Ó sọjọ́ kó ẹ̀ síwájú. Ìwọ ló sì máa ṣe kiri. Àgbẹ̀ ló máa dá dé ẹgbẹ́ ìwọ. Cool down, ṣùgbọ́n fọkẹ́ balẹ̀. In fact. Fọkẹ́ balẹ̀ fún di kò sí wàhálà. Náà rí, a máa tún yín. So reason nìyẹn tí mo fi ní kó má bọ̀tà because ó mọ̀ ibi tí mo lọ ìwọ náà mọ̀ ẹni tí mo lọ bá náà. Mi tètè understand yẹ. Ó lè ṣe kí náà ti pín bẹ́ẹ̀ kó má jẹ́ àsìkò tí wọ́n wà ń ta ó mọ̀ ó lè lọ yàrá lè lọ bọ́ọ̀sì láti tó wà. Understand yẹ but kò yẹ kó dá lọ. Àsìpàjọ wà kò yẹ kó dá lọ náà. Túndé ó yẹ kájọ lọ ni. Náà wàhálà. Ìwọ náà ló sì máa wù. Fọkàn balẹ̀. So I'm talking now. I'm fine, thank God. Mo done. Kí la ṣe sọ fún mi? Kẹ́ni, owó ni. Sọ fún mi. Owó náà ni. Sọ fún mi. Alówó ni sẹ́. Náà yẹ owó tún náà. Kí ló ń lọ báwo dẹ̀ ní gbogbo?
Ó adúpẹ́. Ó wálé arúgbó lọ́fẹ̀ẹ́ tẹ́gbẹ́. Ká padà kí ni? Ó ṣe ń gbé níbo ló ń gbé lọ? Kí n lánà? Kí ló fẹ́ kí n ṣe pẹ̀lú yẹn? Bàbá mi tẹ́gùn sí wọn ṣáà wá rí arúgbó lọ́fẹ̀ẹ́. Tí change nù. Kí ni? Mọ̀ ń pa sí ìfẹsẹ̀. Ẹ̀yin wà ní tẹ́yìn fọwọ́ ṣe. Ẹnà àkọ́tà bá mọ̀ ṣàlà máa ṣe. Nǹkan tẹ́ ẹ mọ̀lẹ̀. Kí ni ẹyẹ lọ breed? Gbogbo ilé ayé òṣèlú ayé òjẹ́ lè mọ̀. Sealed one, mo là ń jẹ ilé wa. Ṣé lóòótọ́? Yes, I'm telling you. Ẹ káàsán. Ẹ káàsán sá. Ẹ ṣe ní 7 up. Bẹ́ẹ̀ ni ó wà. Ṣé ńlá mi kékeré? Ọ̀rẹ́ mi bá ṣe sọ lọ. Baby. Kí ló wá lọ báyìí? Hey, show you every 3 days. Ta máa change food stuff for wa. Ọbẹ̀ ọjọ́ kan làwa máa ń jẹ ní wa. Lóòótọ́. Wọ́n náà ṣe òmò dáàdì mi. Mi ì mọ̀, ẹ má bínú pa àwọn. Chief Agbájé olówó òkèèrè ṣé ò ń bẹ́ẹ̀ ni. Ó mọ̀ wọ́n. Wọ́n popular ju ọba ìlú ìgàn lọ. Kí ni? Mi ò ṣeré o. Ó kò sí ìgbọ́n padà dì mí. Ṣé lóòótọ́? Ó bíbí. Tó yí pé òkú máa ń wálé wa dáadáa beside dáàdì mi láì máa bá àwọn òròyìn tí ní àwọn olówó bíi level wọn máa ń bá rìn. Ló wá mi. No, mi ò insult ẹ. Mo kàn sọ fat friend. Dáàdì mi gbọ́dọ̀ mọ̀ pé mo wá bí báyìí. Mo yọ wa ni. Tó bá mọ̀, ó máa sọ̀rọ̀. In fact, jábọ̀ wọn kò lè máa drop mi. But baby girl, yẹn o. Ọ̀rọ̀ rí, màá mọ wálé wa lọ́jọ́ kan. Mo lè wait. But o máa dress bí ọmọ olówó ni o. Kódà aṣọ mi tó upgrade jù. O máa invite ẹ wá sí ajé kan. Wàá mú wa dáadáa ni àwọn ọmọ ọmọ olówó. Aṣọ dùn mí mo máa wọ̀. Ọmọ kí last month ni ọmọ là ń kẹ́ ni. Wọ́n kẹ́ mi ọmọ là ń. Last month indeed. O baby. Má fọ. Ẹyọ kàtẹ́ pa yẹn sí. How you smell you gonna be? Hey, party ọ̀la àgbìdọ̀ mi sí ẹ o. Normal àgbìdọ̀ mi ṣe bọ̀. I don't have funds. Mo lówó lọ́wọ́. Kí ni ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn? Nígbà tó lọ ra fóònù àwọn ṣe máa ní funds. 1,000 ojoojúmọ́. Ẹ ṣe fẹ́ máa bù mí. Mi ò bu ẹ̀, mo ń sọ fáàtì fún ẹni bíbí. Fáàtì wo ni? But má bí okay, I will sponsor you. Okay, baby. Are you okay with that? Mi ò fẹ́ bá kí tó ṣe. Àbájọ máa lọ fix front hand. A máa ṣe nose wa. Nígbà tí mi wá ní front hand. Má wọ, I said I will sponsor you. Are you okay? Kí ló ń ṣe ẹ̀ ọ̀dẹ̀ yìí ṣe bá ọmọ ajọba ọmọ get inside? Wo club yẹn, a máa ṣe orí ẹ̀. Ó ti tó ẹ. Kí ni? Ṣé o ti gbàgbé pé tó bá ń gbé grandma mi wà ní? Pẹ̀lẹ́ ọmọ ní grandma, ọmọ ajẹ́ bàtà. O ṣe. Pẹ̀lẹ́ ọmọ grandma. Mo máa lọ ṣe. Ó kú kíkí. Mo ibi kan ti ń lálé mi. Pẹ̀lẹ́sẹ̀ náà ṣe kó tiẹ̀. Onídìí pẹ́ ó ṣe má wọrí má ní. Má lọ. Ọmọ grandma. Dandan pọ̀ máa lọ ṣe o. Má gbọ́. Tó bá ti fẹ́ 1,000. Ó ṣe ó dàbọ̀ ó ṣe. Níranù àkóbá mi. Ó tiẹ̀ wá lọ ń rojọ́ lẹ́gbẹ̀ẹ́ ìyá mi Àṣàkẹ́ arópankẹ́rẹ́ máa ṣọ èmi àrán rẹ̀ á ná mi back to back ni wọ́n ti gé tí ẹ̀ lọ Àṣàkẹ́ ni á sọ̀rọ̀ kílọ̀bù àkóbá mi ò ní sori bá tiẹ̀ wá lé wa mọ́ gan. Bàbá padà bá kí ló ti porúkọ ọ̀dàdẹ̀ yẹn náà. Ẹ ti dára jà mí. Chief Agbájé olówó òkèèrè. Mo dẹ̀ ṣú ọ̀pẹ Chief Agbájé ni bàbá ẹ̀. Yes tán, kí lẹ fẹ́? Ṣé fẹ́ kọ́ ẹ̀pọ̀ yẹn? Ṣé fẹ́ kọ́ fún lówó ni? Wọ́n àdẹ kí n dúró lè o. Bàí má rọrì, màá jíṣẹ́ fún ní ìjọba tó wà lára mi. Kò sí wàhálà. Màá rán ẹ sí bàbá ẹ̀. Ok, ẹ má rọrì, màá bá yín jíṣẹ́. Bàbá ẹ̀, gbórí sókè. Tó bá tún pariwo, gbórí sókè. Tó bá tún pariwo, gbórí sókè. Gbórí sókè. Bàbá ẹ̀ náà máa feel nǹkan tí mo feel nígbà yẹn. Bastard. TNT block. Olukas film production. Olukas film production. Èwo ló fa ìgbé mi wò lè ṣí? Kí ló ṣe ẹ? Ṣé mọ́ mi ò fún ẹ lówó oúnjẹ? Tó bá fún mi lówó oúnjẹ ó bẹ́tà. Tí ẹ ní sùúrù jẹ́ ìgbé. Kí ló ṣe? Iná gbé ẹ.
Kí ló ṣe ẹ́ sọ̀rọ̀? Ọba ẹ̀ mọ̀ kó mò láì. Pẹ̀lẹ́ ṣó já. Pẹ̀lẹ́. Kí ló ṣe ẹ́? Gé yìí má sọ mí sókùnkùn gbogbo nǹkan báyìí mi ò fẹ́ o. Kí ló fa gbé? Ìgbé jẹ́ ìpè. Ṣé ló bí ẹni kò sí wáyà ẹ̀lẹ́tíríkì bẹ́ẹ̀? Kí ló ṣe ẹ́? Gé yìí ṣé kò sí? Sọkọ́ tó ṣẹlẹ̀. Olóhùn fẹ́ sọ. Mò ń gbà. Kí ló ní mo fẹ́ sọ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ni? Kí ló ṣe rè? Kí ni? Ó sún ní sókùnkùn kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe rè gangan mo fẹ́ mọ̀? Kí ni? Ó ti parí. Mo dáràn! Ó ní dúdú olówó kéré dọ́gba. Ó kí Àtàyà! Náà wọ́n ń bọ̀. Ó ti get blue. Ìkúlẹ̀ àbíamọ́. Débí bàbá olówó kéré jẹ́ ọ̀rẹ́ náà. Ó ní kí ni dọ́gba. Mo ṣe ń lọ, tí mo ń bọ̀. Ìgbà tí mo ń lọ, tí mo wá ń bọ̀. Mo ń lọ tèmi rí o. Mo kàn rí bọ̀dá kan rí. Ọkùnrin ọjọ́ ìdúró sábẹ́ igi. Mo kàn rí. Mo ní kí ló ṣẹlẹ̀? Àbí ẹ tún fẹ́ bọ̀dá yìí ọmọ olówó kékeré. Ọmọ tẹ́ pé ọbẹ̀ wọn ó díjọ́ kejì. Ẹ̀gúsí tó ti sí ìlú lọ máa jẹ ṣé bẹ́ẹ̀ ni wọ́n máa fẹ́ ní kò pọ́síbù. Next time báyìí sọ pé kí ló ṣẹlẹ̀? Bọ̀dá yìí kọ́ bò ó. Ọkọ̀ làwọn lẹ́ni gbà. Mo ní yé ìṣe pìtì. Olówó kéré dọ̀tà. Ọ̀rẹ́ ó dùn mí. Ìyẹn ò tún wá dùn mí o. Ká ní pé yẹn nìkan ni wọ́n ṣì máa rórí ẹ̀ sí. Ó wá tó dùn mí jù. Ẹ̀sìn tí wọ́n dá burúkú ìdè wọ́n yẹ gbé ìbọn tàjú. Olúwa o. Bísù àbí kí ló pé? Àbí gbò. Ìṣe sọ̀rọ̀. Adémídé ìṣe sọ̀rọ̀. Ọmọ ọlọ́mọ. Mo lè rí wọn. Wọ́n jẹ́ ọ̀rọ̀ rẹ̀ màgí gírámà mi. Ìyá mi mọ̀ pé ìyá mi ti kú. Kó má kí wọn lọ́rùn. Dáadáa ni Chief Agbájé olówó òkèèrè. Mo dẹ̀ ṣú ọ̀pọ̀ yẹn Chief Agbájé ni bàbá ẹ̀. Yes sir, kí lẹ fẹ́? Ṣé fẹ́ kọ́ ẹ̀pọ̀ yẹn? Ṣé fẹ́ kọ́ fún lọ́wọ́ ni? Wọ́n àdẹ kí ń dúró lè o, bàá má rọrùn màá jíṣẹ́ fún ìjọba tó wà lára mi. Ṣé wàhálà? Màá rán ẹ sí bàbá ẹ̀. Ok, ẹ má rọrùn màá bá yín jíṣẹ́. Bàbá ẹ̀, gbórí sókè. Tó bá tún pariwo, gbórí sókè. Tó bá tún pariwo gbórí sókè gbórí sókè. Bàbá ẹ náà máa fi nǹkan tí mo fi lè ń gbà yẹn. Wild stars.
ṣẹlẹ̀? You understand? Kí ló ṣe? Ọ̀lẹ́ mi. Ọ̀lẹ́ ẹ̀bọ̀. Bọ̀dá yẹn lọ́jọ́ yẹn tí mo ní pé mo rí wọn tó parẹ́ mi ni. Ó ti lé mi. Kí a lọ bá wọn. Ṣé o wọ wèrè? Èwo wá lè pè. Abẹ́ tẹ gbà mí lọ́wọ́ ilé. Grandma mi ṣáà ní lọ́ọ̀yà. Wèrè ẹlẹ́sìn mẹ́ta mú orí kan tí o ṣe pín dánwò ní ìwọ̀n ògbòdìlẹ̀ tó ní sí lápá. Èwo wà ń wèrè, èwo ló ṣì, èwo lè bú, èwo ló fẹ́ pè. Ní grandma ẹ ní lọ́ọ̀yà. Ẹ nà. Olùsí oró ọbú. Jẹ́ kí n sọ fún ẹ. Sórí ẹyin sórí ọ̀rẹ́ I mean our friend ọ̀rẹ́ wa Iremide tó kú lọ́jọ́ sí ẹnu òfò iná ni. Báwo ló ṣe mọ̀? Mo wádìí ẹ̀ ní. Assignment bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi wọ́n yóò tiẹ̀ lé mi. Padà jókòó kí n tèmi. Wọ́n lé ọ̀bọ. Ọmọ pé bọ̀dá yẹn ó ti mọ̀ pé mo mọ̀ pé àwọn làwọn kan ti lé. Jògóńdó. Ṣàwọn ṣéfù báyìí. Ṣéfù. Jẹ́ ní ti àkọ́kọ́ wọlé lọ. Jògóńdó. Èmi nìkan rí àmì tí o ti sọ pé ògbónú tẹ̀bí kí mi náà mú sí ìpínlẹ̀ Yorùbá sí ìwé. Ọmọ pẹ́ sí ìpẹ́ rere ṣọ̀kọ́ ní sùúrù. Báwo la ìfẹ́ ṣe tí a fi gbé lẹ́nu? Báwo la ìfẹ́ ṣe báyìí? Òye wọ́n kọ́ fún mi kí ọ̀tá lọ́wọ́. Kò tọ́ dẹ̀. Kí ọ̀tá yẹn lọ́dún máa wò. Bébè padà ó ṣáájú mi. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us till the last breath. Nah. TNT blood, night ride, headlights low, city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but a mind full of fire. Now the whole block know the name getting loud. I'm all like. Daddy, we turn on this home now. Oh, my baby, daughter, Kola. Báwo? Yes. Oh, ọ̀dàlẹ̀ ni wọ́ dé ẹnu ẹ̀sán ọ̀dàlẹ̀ ni ẹ́ èmi gbé ara mi wá bá ẹ nínú ilé pé mi ò kó lè ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ nígbà kó gbà mí ó wá ṣèlérí fún mi kí ló máa yá mi lówó àbí nǹkan tó ń sọ fún mi ṣùgbọ́n gbé mi sórí àga sí ìlẹ́sẹ̀ ó wá yẹ ó wá kẹ́ bravo ó fi hàn mí kó lówó jù mí lọ ó mọ èèyàn jù mí lọ àná èmi náà wá jẹ́ kó yí ẹni ó ní ìkọ̀kọ̀ tèmi náà fi jù ẹ lọ lẹ́kẹ̀rẹ̀ rẹ̀ ẹni tó ju ni lọ ó lè ju ni nù ó ní gíláàsì will you just shut up bí gbogbo ẹrẹ sàn mi fẹ́ gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀ bí ẹrẹ sàn ọ̀dàlẹ̀ ní ìwọ ọ̀dàlẹ̀ jẹ́ máa bálẹ̀ lọ ni bẹ́ẹ̀ni sàn mi fẹ́ gbọ́ kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀. TNT blood, we don't fold, we don't run. From the gutter to the throne, yeah, we came as one. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street sing. If tomorrow no come, make them know us. To the last breath, now TNT blood. Night. Today, Adepo Ejolele. Let's go. Yes, Adepo Ejolele. So about this one, what is going on here? Tolani, this is the man I'm talking about. Ọkọ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àti talẹjọ ń jà. Mo ní kí wá jókòó, jókòó. Mo ní pé kí n tẹ̀ sáàbù yín nìkan, tiẹ̀ jókòó kí n tẹ̀ ṣe ní ti fún yín. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àti talẹjọ ń jà. Túndé ńkọ́? Túndé láti gbà wo? Láti gbà tó ti gbọdúdé báyìí ní Túndé ti dọ̀dọ̀ bàbá ẹ̀ mọ̀ pé dádì ìsìpẹ̀tì mi. Ó ti lọ wà ló ti lọ ṣọdúndé lọ́dọ̀ bàbá ẹ̀. Túndé ńkọ́? Kò sí Túndé lé ó ti lọ ṣọlúdé. Ẹ wá jókòó. Dáàdì yín bẹ́ẹ̀ sí dáàdì yín. Dáàdì yín dà. Ok, ìrírí torí mi sìn mo jọ onítíátà lójú àbí. Àbí stand up comedian mo wá ṣe fún ẹ. Màá bí ẹ ní ẹ̀kan sí i. Túndé ńkọ́? Ní ti lọ ṣọlúdé lọ́dọ̀ bàbá ẹ̀ kò sí Túndé lé mi nìkan ní èmi àtẹ́tí mi lájọ wà ń lé. Àwọn òbí àmọ̀ wá bẹ̀ ṣeré. Jókòó síbi tó wà ẹ́. Jókòó síbẹ̀. Jókòó. Bìtìbìtì ayé bá mi lè. Mo bí ẹni. Túndé ńkọ́? Orí mo ní time tó pọ̀ láti bẹ̀rẹ̀ waste. Ṣé bó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀? Orí ẹyin ojú. Iṣẹ́ àwọn tí ìlérí tó ṣe fún ní ọjọ́ ìgbéyàwó yìí. O ní pé for better for worse. Kò wá nídàá púpọ̀ wà níbì kan kí wọ́n lọ́ wà níbì tó yàtọ̀.
Ibo ló wà? Màá rìn lọ bí tó wà láìpẹ́. Island ló sọ pé àwọn wà. Island náà ni Island òkè. Ibi tí o fẹ́ràn ẹ lọ bá Ọbátúndé níbi tí ó wà. Torí kò ní dáa kó máa gbádùn níbi tí o wà níbi ọ̀dọ̀. Jókòó padà. Jókòó ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n mo wá bẹ ṣeré bí mi. Tó o bá dán, tó o bá kí ọ̀rẹ́ mi dáadáa. Mami. Mami. What? Oh yeah? Yes. No. Daddy. Hallelujah. That was there. My daughter. Tola. Move an inch, I will blow up your continent. Tota àbíkọ̀tọ̀, òye àbíkí náà ń pè ẹ́, o lè yé lẹ́ni o. Èmi àgékò ètò tó ń sọ fún náà rèé. Nǹkan kíkan bá fẹ́ lù bà, ikú ni. Òṣìṣẹ́ tó fẹ́ tọ́ kúrò lẹ́ni. Túndé, tó bá dọ̀rùn, wọ́n bá mi kí bàbá mi. Túndé! Olukas film production. TNT blood. Olukas to the blood. We don't fold, we don't run. Yeah. From the gutter to the throne, yeah, we came as one. Yeah. Mama pray for me, street show no love. If I fall tonight, remember TNT blood. TNT blood, same pain, same dream. Two hearts beating in the same street scene. If tomorrow no come, make them know us. Till the last breath, not TNT blood. Yeah. Night ride, headlights, slow city breathing. Every corner get secret, we no speaking. Started with nothing but in my mind full of fire. Now the whole block know the name getting loud. I'm alive, no fear, but we